èyàn rú sin ọlọ́run eléyìí ni ìpàdé ẹlẹ́ẹ̀kẹta nínú ọdún tuntun inú oṣù kínní tàmọ̀ sí oṣù Muharram èyí tá wá ń yẹ̀wò ní àsìkò yìí láti jẹ ẹjọ́ òun náà ni àlẹ́hìjìrọ́tù nàbàwíyà ìyẹn ni ìyàlú lónìí tí ànábì wa muhammad sí sọlọ́lọ́ àlọ́sọ́lá àti àwọn olùgbàgbọ́ òdodo tí wọ́n wà pẹ̀lú ẹ̀jọ́ náà lọ́hùn dòró sùn wà ìbàrùn kí ni àwọn ẹ̀kọ́ tí a rí kọ́ nínú àwọn ìyàlú lónìí yìí kí ni àwọn àríwó yìí tó wà ń bẹ́ẹ̀ ní ìjẹ́ ẹ̀jọ́ tí àbá gbàgbé wọ́n ti bá wa sọ oríṣiríṣi ọ̀rọ̀ lórí ilé ní pé ní àwọn kókó tí wọ́n mú wá tí ń jẹ́ ẹ̀kọ́ fún wa kò dín ní mẹ́wàá ní ìjẹ́ ẹ̀jọ́ ọtún wá dúpẹ́ pé ọlọ́run ọba tún sọ wa di èní eléyìí wa jẹ́ ìtẹ̀síwájú àwọn ẹ̀kọ́ yẹn nítorí pé ní àti ẹ̀lẹ́ sọ́tán ẹ̀kọ́ tí ń bẹ lára ìyẹn lódì ànábì wa muhammad sallallahu alaihi wasallam ìpàtàkì ẹ̀ náà lọ́jọ́ ìpín nígbà tí wọ́n wo pé kí la fẹ́ máa fi ṣe kàlẹ́ńdà tiwa lọ́jọ́ jẹ́ ìpín ní gbogbo tó ṣẹlẹ̀ nínú ìgbésí ayé islam ìgbésí ayé ànábì wa muhammad sallallahu alaihi wasallam wọ́n rí pé ní kò sí tó tóbi tó dàbí hijira yẹn ó tún sí pé ní ẹ̀kọ́ tó pọ̀ wà ń bẹ́ẹ̀ eléyìí tí a kọ́kọ́ fẹ́ mú ní èní nínú ẹ̀kọ́ òun náà ni húsùnlù kìyáàdà wàrí kò fi tààmù ìjẹ́ aṣíwájú rí tí ànábì wa muhammad jẹ́ àti ìbánilò ní ìbálò tí ò lẹ́lẹ́gbẹ́ tí ànábì bá àwọn ọmọlẹ́yìn rẹ̀ lò àwọn tí wọ́n jọ yẹ̀lú lórí láti ìlú mọ́kà nígbà tó tún dénú màdínà náà ìbálò yẹn náà tún dúró ilé náà lọ́jẹ́ kí wọ́n lè gbé ìjọba ìsìlám kalẹ̀ irú ìbálò yẹn ni ó yẹ kí aṣíwájú kó máa bá ọmọlẹ́yìn rẹ̀ lò kò síbi tí aṣíwájú ti rí bí ànábì wa muhammad ṣe rí táwọn èrò ẹ̀yìn rẹ̀ ò ní fẹ́ràn rẹ̀ tún ò ní ṣetán láti fi ẹ̀mí di kú nítorí ẹ̀ nítorí pé ní àwọn ìròyìn kan bẹ lára ìbálò tí ànábì wa muhammad bá wọn sàábí ẹ̀ lò tọ́jọ́ pé ní àwa náà a ní bùkátà sí ká kẹ́kọ̀ọ́ nípa rẹ̀ ìbálò alákọ̀ọ́kọ́ ni àlẹ́hùgbò àròbáàni iná ní kí n fẹ́rẹ́ èèyàn nítorí tọ́lọ́hún kọ́ wọ́n jẹ́ pé èèyàn fẹ́rẹ́ èèyàn nítorí tí ń rí jẹ lọ́dọ̀ rẹ̀ kọ́ wọ́n pé èèyàn fẹ́rẹ́ èèyàn nítorí àǹfààní táyé kan tó fẹ́ gbà lọ́dọ̀ rẹ̀ ànábì wa muhammad sallallahu alaihi wasallam ó ní fi àwọn ọmọlẹ́yìn rẹ̀ ní ìfẹ́ títọ́ lọ́hùn ọba wàbí ikhlas ó dẹ̀ sí mímọ́ fún àwọn ẹni táwọn yìí náà àwọn ṣẹṣẹ kan bẹ tí aṣáájú gbọdọ̀ ní sí àwọn ọmọlẹ́yìn rẹ̀ ń bẹ fún ànábì wa muhammad sallallahu alaihi wasallam àwọn ìròyìn náà lè kánà rasulullah sallallahu alaihi wasallam yẹsi àròlẹyàna òun ṣe ọlọ́run bá máa ń sa ìsùn nítorí káwọn ọmọlẹ́yìn rẹ̀ kí wọ́n lè bá a sùn kí wọ́n lè gbádùn oorun ẹni tó bá jẹ́ aṣáájú rere yóò máa sa ìsùn nítorí pé ní wọ́n fẹ́ kí àwọn aráàlú ẹ̀ àwọn ọmọlẹ́yìn ẹ̀ káwọn sùn kí wọ́n gbádùn a máa ṣe àtúntò tí wọ́n wàyẹ́ sí àbòlẹ̀ ẹsẹ̀ rí èkó wọ́n máa wá sí wàhálà lọ́sàn-án àti lóru nítorí pé ní wọ́n fẹ́ kí àwọn ọmọlẹ́yìn rẹ̀ kí wọ́n sinmi ọbẹ̀ kí wọ́n sinmi kí wọ́n gbádùn wàyàjú òwò lè yẹn ṣùgbọ́n wọ́n á máa fi ebi panú nítorí pé ní wọ́n fẹ́ kí àwọn ọmọlẹ́yìn òun kó yó gbogbo táǹkà yìí a rí pé àwọn aṣáájú táwa ní ìlú tiwa ìdàkejì ẹ ní ìdàkejì rẹ̀ àwọn á máa yó ebi ọ̀dẹ̀ máa pa àwọn ọmọlẹ́yìn wọn dẹ̀ níbi kíta wọ́n á máa kọ́lémọ́lé wọ́n á máa ra mọ́tò mọ́mọ́tò bí pété bá délé wọn ká sílé yìí ta mọ́tò ni àwọn ọmọlẹ́yìn ẹlòmíràn ò rí gàárí mu ìyá sì ń jẹ́ àwọn ọmọlẹ́yìn irú ìròyìn yìí ò sí fún ànábì wa muhammad sallallahu alaihi wasallam aṣáájú rere ìyá fura ò lè fàrí ihìn yóò mọ dunnú nígbà tí àwọn ọmọlẹ́yìn rẹ̀ àwọn aráàlú ẹ̀ tún bá ń dunnú
yo de ma banuje nigba ti nkan banuje ba sele si awon mo leyin re iru awon royin daada bayi na ni nbe lara nabi wa muhammad sallallahu alaihi wasallam si awon sahabe fi ready lati tan sinu ife on si olohun leyin yen a tun ari awon eko kan ko nigba ko nso olohun ba ko nse irin ajo yen gan bi wahala se po to igbegbe sojo na olohun oba ko tun duro isimrari da'wa ki ogbe ni igbegbe sojo na olohun oba ko mo duro ifun gba to nse ijira lo si ilu madina nitori pe ni a tun ri po tun se waasi o tun pe awon kan sinu esin nigba to ni soro de pe ni omo igba awon ota won le po ohun iyun na tun wa mu ko eroju airaye ko tun ma pe pe lojo ona ijira nna en to pe lasukun yen an pe nkan ni aslam baridat ala baridatu ala aslami eniye ninu en sana bi wa muhammad pe nigba ti o wa ni enu irin ajo ijira ni awa o wa ri eko iko ninu oro olohun ba tun benu suratu yusuf de pe ni awon eni ri ko si ko ni satan le wa isi olohun ba nlo ni won ba wa ninu ewon won ba wa ni ahama won ba wa lori esan won ba wa lori wahala gbogbo oro si le wo le to isi olohun ba ma nlo ni ewu anabi wa yusuf alayhi salatu wassalam nigba to wa ninu ewon ti won fi si ewon olohun ba nso tan yen fun wa nu suratu yusuf lati bi aya 37 ti si le 40 nipa anabi wa yusuf alayhi salatu wassalam iru ile na ni ni o je ki wahala ijira ko su anabi wa muhammad sallallahu alaihi wasallam on so fa nton jo wa ni ewon pe ya sahibi ya sijin a arbabu mutafarriquna khairun min lawil walil qahar ire o ma ya mi ti a jo wa ninu ewon si awon olohun oba to po lo da ki ma jo sun fun ni abi olohun be yo kun soso telomi ba wa ni iru condition ye ironu gan te ti je ogun o te get ara re ma bi ni pe yo se wa ti fenikan o te so waju ma ta buluna min duni illa asma'a samaitumuha anabi wa yusuf oni tan jo sin fun ye leyin olohun awon kan kan lope yin le sun won loruko ni won je nkan kan eyin le fun won loruko antun wa ba'ukum eyin ati awon baba nla yin le fun awon kan yen loruko ma ansalallahu biha min sulaitan olohun oba o so agbara kan le fun awon kan te njo sun ye inil hukmu illa lillah oni olohun odo olohun oba na ni ejo idajo kaluku wa o ase to olohun ba wa pa ni pe ni amara alla ta'budu illa iya ase to olohun ba pa ni pe ni egboro josi fun kan mi ma ya fo olohun ba nikan zalika dinul qayyim ile ina ni esi to duwon dede walakin aktharu an-nas la ya'lamun sugbon ogoro na awon eyan o ma ele ko de ele anabi wa muhammad sallallahu alaihi wasallam ona pe eyan toro pare nja bla ibn al-aris al-islami o pe sinu islam nigba ti o nse olohun ba na to sin sora fa awon ota lasiko ti won fi awon kan ribiribi le pe en to ba ba wa ri muhammad boye awon wa ori e iba je ayi ko ba je oku en to ba wa ri ohun bayi ni o gba yera nkun bayi ni o gba to e ko mo sora ko te mo soro sibe sibe tun raye pe awon esu jona olohun oba aba to wa pe esu jona olohun oba yi lasiko yen wo won ni ogun ti oba nabi wa muhammad jakodi ni 16 nibi to se islam re de leyin yen awon ole kan be to je ole meji on se lo oba bi so re se to yen na latara pe o lo se ilu madina won ati sayyidina abubakar won si tun se wa si fa won yen na ta na tun gba islam de bi pe ni ngba tun gba islam tan o tun pe won si o tun change oruko won o bere oruko won pe kin ti eni oruko yi oruko ta won eniyan nje ina ni pe ni eni yepere ina ni awon mejeji anabi wa muhammad sallallahu alaihi wasallam o wa pa oruko won da ipe ni e ma je almaha nani ma e ma je almuhramay e mejeji alapanle ina ni ni odo olohun oba ngba te ba ti gba islam ele o se pataki ninu ta fe ka mo
ninu eko ijira ina ni ahamiyatu na akida wa din fi izalati na adawa wa dogai eri akida ye kin agbo lohun ba gbo ati kin an je olujosun olohun ninu nkan ti mo mu otaku laarin eyan ni teyan meji ba tin bara won sota ogun odun ni won tin bara won sota ni ogun odun ni ami eji o wa sin wa so gbagbo ododo ninu to le mu ota yen ku o tun a de gbagbe pa anse bara won sota ri laye ina ni ki gbagbo ninu olohun oba igbagbo ninu esin olohun oba ko wonu gbesi aye yan mo la ti ri eleyi ko leko latara ijira nabi muhammad ni ni ilu madina ti n je yathrib tele tele awon idile meji kan be nbe to pe idile pataki ni won ana ni idile aus ati asraj en to ba ka itan islam aimoye ọdun naa ni awon idile meji na fi bara won ja ti won de pari ija yen si ti won ri pari won mura won lota ni ọta to le kokoko ṣùgbọ́n ngbà tí àwọn méjèèjì tí wọ́n gba islam lọ́dà nígbà muhammad sallallahu alaihi wasallam ìdílé aus ìdílé khasraj tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa ansar àwọn méjèèjì yẹn náà ni ìgbàgbọ́ nínú ọlọ́run ọba àti ìgbàgbọ́ nínú ẹ̀sìn ọlọ́run àti ìjọsìn ọdẹ mú ọ̀tá tí ń bẹ láàrin wọn ọdẹ mú kó pátápátá tí ò sì ti ń jẹ́ ọ̀tá ó tún sọ pé ní nínú agbára tí ń bẹ fún ìgbàgbọ́ àti ẹ̀sìn náà ni pé ní ó lè mú ìjẹ́ ọ̀tá àti inú níbí ni tí wọ́n bá sin ẹ̀sìn rẹ̀ dáadáa tọ́lẹ̀ gbọ́ lọ́wọ́ bá gbọ́ dáadáa ádẹ̀mú kúò nínú gbèsè ayé yẹn ẹ̀kọ́ ńlá náà ni eléyìí lẹ́yìn yẹn àlìhàfà wà tóbi dáàwà wà hà mílì à àárí nínú lára àwọn tó gbọ́ lọ́wọ́ bá gbọ́ nílùú mọ̀dínà àárí ohun tó ń pè ní kí a yọnu sí ìpèpè tọlọ́run ara wọn ya gágágágá láti ṣe sí ọlọ́run ọba tẹ́ka náà kẹ́kọ̀ọ́ rú yẹn ìpín tọ́lọ́run bá ní káláǹfà ní sí àwọn olùpèpè oríire ńlá ni ẹlòmíì ń bẹ́tọ́ pé ní òkùnkùn ló sì wà nísìn òun náà ti ẹ̀fẹ́ mọ̀nà àmọ́ ọlọ́run ọ̀kadà ara kọ́ wà níbi tí àwọn olùpèpè sójú ọ̀nà ọlọ́run ọba rere wà kọ́dà ló fẹ́ sí islam rẹ̀ dáadáa ọ̀nà tó gbà wọ islam ọlọ́run ọ̀kadà ara kó rẹ́ni re bí wọ́n bá wá sì sì rí ẹni re ìyẹn máa ń tura lẹ̀ fún ni ìyẹn máa ń tura lẹ̀ fún ọlọ́run ọba látara ẹni re arẹ́kọ̀ọ́ ilé ikọ́ lọ́dọ̀ àwọn àjìrún àti àwọn ansar nígbà tí wọ́n rí pé ní ọlọ́run ọba lọ́rùn àmẹ́bíwá mọ́mọ́ ń sẹ́lóòótọ́ gbogbo wọn pátápátá wọ́n jura wọn lẹ̀ fún ọlọ́run ọba inú wọn dùn ara wọn ya gágágá àgàgà àwọn ansar síbi àwọn ara àwọn muhajirun wọn ti ń bá àmẹ́bíwá mọ́mọ́ bọ̀ ní tí ò di ní ọdún mẹ́tàlá làá ti ń bá ohun sí ọlọ́run ọba bọ̀ ṣùgbọ́n àwọn ansar wọn ẹsẹ̀ gba islam ni wọn wá mọ arírì tí ń bẹ láàrin òkùnkùn àti ìmọ́lẹ̀ wọn mọ ìyàtọ̀ tí ń bẹ́ẹ̀ wọ́n yẹ kára wọn ta gèrè sí ọlọ́run wọn fẹ́ kára náà ríru ẹ̀kọ́ ìkọ́ ṣùgbọ́n ọlọ́mọba kí wọ́n sì wá lọ́nà àwọn kan wọn bẹ tí wọ́n jẹ́ yẹ̀wúdí irú bínú ànábì àti bínú àwọn ansar àwọn asraj àti aus bínú wọn ṣe ń dùn inú àwọn yẹ̀wúdí ò dùn nítorí kíni àwọn á rí i pé nígbà tí ọlá fẹ́ bọ́ lọ́wọ́ àwọn ni ìjẹ́ ọ̀gá ọfẹ́ bọ́ lọ́wọ́ àwọn ni aṣọ tó fẹ́ dé yìí nígbà tí ọ̀tá fẹ́ dé lórí lójú tiwọn á dẹ̀ rí i pé ní tàbá nígbà tó padà yá wọ́n padà dalẹ̀ tí wọ́n dẹ̀ bá ilẹ̀ tí wọ́n dà yẹn náà lọ ni so eléyìí sọ fún wa pé ní tí wọ́n bá ti rí ìpèpè sójú ọ̀nà ọlọ́run ọba lè tọ́ lálàáfíà a gbọ́dọ̀ jura lẹ̀ fún a gbọ́dọ̀ juwọ́ ju sẹ́lẹ̀ fún ọlọ́run ọba fún iṣẹ́ ọlọ́run ọba gẹ́gẹ́ bí àwọn ansar bí wọ́n ṣe ṣe ó ṣe pàtàkì lẹ́yìn yẹn afẹ́fẹ́ wo pé ìyàtọ̀ sí ń bẹ láàrin ohun tí ọlọ́run ọba ṣe ìjíra pẹ̀lú alìsírà wà ní mìíràn ó gòkè lọ bá ọlọ́run ọba ọlọ́run ọba tó ṣẹ̀dá wa ó lágbára kí ànábìwá muhammad sallallahu alaihi wasallam kọ́mọ fẹsẹ̀ rìn sí ìjíra rẹ̀ èyí tó wọ́n ṣẹ̀ ń sá sí gáàrù sáwò táwọn ọ̀tá wọn ń yọjú wò wọn ibi náà dàbí pé wọ́n wà ń bí kọ́lọ́mọ́ tó fi gàgá dí wọn lójú
pí o wà láà dákun ta síbẹ̀. Irú ẹ̀sìn àlùbúrà tó bí ó ń ṣe ọlọ́run ọba gun òkè níjọ tó ṣe àlìṣírà wà ní mìíràn ọlọ́run ọba lágbára rẹ̀ ṣùgbọ́n ọlọ́run fẹ́ kọ́ wa lẹ́kọ̀ọ́. Kí ni ẹ̀kọ́ tó fẹ́ kọ́ wa ni pé ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ọ̀rọ̀ ìṣírà wà ní mìíràn òun nìkan ló kàn kò kàn wọ́n sáábé wọn dẹ̀ ní bùkátà sí sọ ọ̀nà tọ́lọ́run bá gbé yẹn gbà ọ̀nà tó yẹ kó gbé gbà náà ọlọ́run bá gbé gbà yẹn. Ṣùgbọ́n ti jíra ẹ̀sìn àwa mùsùlùmí dínú tọ̀bíhàn ẹ̀sìn tó bá àdámọ́ ọmọ ẹ̀dẹ́ ènìyàn mú ni ọlọ́run fẹ́ kí ó ń sí ọlọ́run bá náà ní ẹ̀sipíríẹ́nsì pé à ń fẹsẹ̀ rìnrìn àjò irú eléyìí tí àwọn muhajirun yòókù tí wọ́n ṣe kíni tí wọ́n rí ìdí tọ́lọ́run bá fi gbé gba ọ̀nà ibẹ̀ yẹn nìyẹn. Tọ́lọ́run náà sì fi ń yìn wọ́n pẹ̀lú tí wọ́n ṣe ọlọ́ni iná lẹ́dí iná àmọ́nù wà á jàrò ọlọ́ni àwọn tí wọ́n gbọ́ lọ́nba gbọ́ lódodo tí wọ́n dẹ̀ yàn lólódì wàjá àdóbi àmúwà àlehì tí wọ́n dẹ̀ ṣàkóṣojú ọ̀nà ọlọ́run ọba pẹ̀lú dúkìá wọn wà ànfúsìhì àti ẹ̀mí wọn fi sẹ̀bíìlà lójú ọ̀nà ọlọ́run ọba wà lẹ́dí iná àwa wà náà sọ̀rọ̀ àtàwọn tí wọ́n gbà wọ́n sọ́dọ̀ tí wọ́n ràn wọ́n lọ́wọ́ ọ̀làìkà bàdóhùn àwòlìyà ọ̀bàdì ọlọ́ni àwọn táwọn wí apá kan wọn ń jẹ́ ọ̀rẹ́ fún apá kan wà lẹ́dí iná àmọ́nù ọlọ́ni àwọn kan wá gbọ́lọ́run bá gbọ́lọ́ dúró wọ́n lọ́mọ yóò wá jírò àwọn àyìn òsì yàn lólódì máa làkùn mi wà láyà tí ìhìn mi ṣe yìí ọlọ́ni ìbánijẹ́ ọ̀rẹ́ láàrin àyìn àtàwọn yẹn pé kò jẹ́ kò sí ọ̀rẹ́ kankan láàrin yín áta yóò wá jírò ó dìgbà táwọn náà bá ṣe ń yíra ọlọ́run wá ní ànábì wa Muhammad sallallahu alaihi wasallam lẹ́yìn ìgbà tó lọ́run ti ní kó yọ̀ǹda fún àwọn sọ̀hábà rẹ̀ pé kí wọ́n ṣe yíra pé irú táwọn yẹn náà fara kín náà nìkan ànábì náà ṣe kíni kó wọn náà fara kín ìdí nìyẹn tó lọ́run kò fi gbé gba ọ̀nà irú èyí tó gbé mí ìrà àdìgbà pé ọ̀dà nítorí fi ń fẹ̀ka ń gun ẹṣin kó wọn àti àwọn bákẹ́ kan gun àlùbọ́rà ọlọ́run bá gbé gbà ó fẹ́ kí irú tí ó ṣẹlẹ̀ sí àwọn sàábé táwọn náà fẹsẹ̀ rìn táwọn náà wọnú pápá ọfíkún sí ọlọ́run bá náà kó wọn náà ṣe kíni kó wọn náà fara kín irú ẹ̀. Lẹ́yìn yẹn òdo sunna ti tadarruj wọ́n ń pè nǹkan kan ní tadarruj ẹ̀sìn àwa mùsùlùmí kìí ṣe ẹ̀sìn kí nǹkan ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan náà díẹ̀ náà ní ìgbésẹ̀ ilé ayé. Ẹwọ ọdún tí wọ́n fi kíyàn jíyà fún ọdún mẹ́tàlá kì í ṣe nǹkan kékeré ẹlòmíín bá ìyá yẹn lọ ṣùgbọ́n ọlọ́run bá ṣe àti ṣìyàn lólódì yẹn ọlọ́run ṣe díẹ̀díẹ̀. Nígbà tó lọ tí ó ń ṣe ọlọ́run bá fẹ́ pe àwọn ará Yathrib ìpè alákọ̀ọ́kọ́ tó pè wọ́n ọkàn bá wọn sọ̀rọ̀ ni kò sì sọ pé ní ẹ wá sí bẹ́yà ó bá wọn sọ̀rọ̀ ọlọ́run ọba àlá wọn náà ní ọlọ́run ọba yín ó bá wọn sọ̀rọ̀ alukurani kẹrìmù ó kà fún wọn àwọn ẹ̀kọ́ kọ̀ọ̀kan ní alukurani ó fi yé wọn wọn wá padà lọ sílùú wọn. Ìgbà tó máa padà délé lẹ́ẹ̀kejì wọ́n ṣe bẹ́yà bẹ́yà tí wọ́n ṣe tọ́jẹ́ bẹ́yà tó lẹ̀ akọ́bà àti alákọ̀ọ́kọ́ èyí tí wọ́n sọ̀rọ̀ lórí ju wọ́n bó ń ṣe ọlọ́run ọba ṣe bẹ́yà alàyè ibadat ipe àwọn ọmọ ọjọ́ tuntun ọlọ́run àwọn ọmọ kírun àwọn ọmọ gbàwẹ̀ àwọn sẹ́ẹ̀rẹ́ àwọn àdẹ̀mọ wà dáadáa wọn ò ní mú sí wọn à ní ṣe ṣìná wọn à ní jálè àwọn ọ̀wọ́ ọmọlúàbí iná ni wọ́n jọ ṣe bẹ́yà lé lórí. Nígbà tó wá di ẹlẹ́ẹ̀kejì tí wọ́n padà wá tí wọ́n ti kọ́ wọn lẹ́kọ̀ọ́ ẹ̀sìn tí gbàgbọ́ ti sọ̀kalẹ̀ sínú ìgbésí ayé wọn ni wọ́n ẹ̀sẹ̀ wá sí bẹ́yà pé àwọn aran sí ọlọ́run ọba lọ́wọ́ ni ọ̀rọ̀ ìjìyà ẹ̀sẹ̀ wá wà nínú ìgbésí ayé wọn. Ẹ̀kọ́ tó narí kọ́ mi lè táwọn fẹ́ pèsè ojú ọ̀nà ọlọ́run kì í ṣe lẹ́ẹ̀kan náà láti fẹ́ kí ẹni tá à ń pè kó ti dàbí wa bí kò ṣe pé ní díẹ̀ náà láwọn fi mọ̀nà lẹ́yìn ìgbà tá a bá jẹ́ kó mọ kí ní jẹ́ òpó ìsìláàmù tán a máa fi yé díẹ̀ yóò mọ̀ wá ní ìdàgbàsókè ẹ̀mí díẹ̀. Eléyìí náà ni àwọn ṣe eré òfin wa ọ̀rọ̀ lọ́rùn láti ṣe irú ọ̀nà yìí náà ni ọlọ́run bá gbé ìgbésí ayé àwọn
ansor gba pelu anabi wa muhammad sallallahu alaihi wasallam o se ipe won sojo na olohun oba ni die die so eleina onje o fun awa na ti aba fe mo pa won sojo na olohun oba ipe ni ipe ko sojo na olohun oba ke so didi le kana ade bi fe ke ni yi pada ko de ti ri ba na se ri le kana eleyin on da mu ogoro na won olubepe nkan to soro ninu pe si aye en to npe lo ma nbe lo koko ma so ni ko eyan wa yari pe ka wi pe yen ni in to ni wa se yen mi o ni se lai lai sugbon wa o gbe po na ka ko fi akida igbagbo ka fi yeyan den gba ti igbagbo yen ba duro ijo sin re bakana ni awon iwo omo lu abi ko to a kan pe ka wa sa pa sojo na olohun eleyi ekon la ni ninu eko ijira won na atadhiya yen sacrifice awon ti won se ijira yi ba le le lopo nu won ogoro won won nikan ninu family won lo gba fun olohun oba iya ri ogba baba ri ogba o si file nitori tolohun nbe nu tojo ni sowo nlanla ẹlòmí jẹ ẹni tó ní nǹkan tó púpọ̀ tẹ ìṣòwò tí ò ṣe gbé lọ síbò míì síbẹ̀síbẹ̀ ìnáàna tó sójú ọ̀nà ọlọ́run ọba ọjọ́ káwọn ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí wọ́n lè fi gbogbo tí wọ́n nílẹ̀ ní ìpínlẹ̀ anábì wa muhammad sallallahu alaihi wasallam níbi tó káwọn náà la dé ó fi ìfẹ́ tó ní sí ìlú mọ́ká ó bá mọ́ká sọ̀rọ̀ bí gbà sí ń bẹ́ èèyàn sọ̀rọ̀ tọ́pẹ́ ni sacrifice ni fún ṣe ọlọ́run fúnra ara rẹ̀ láti fi mọ́ká lẹ̀ níbi tó nífẹ̀ẹ́ dé níjọ́ tó ṣe ọlọ́run bá fẹ́ kúrò nínú mọ́ká wọ́n ní wàláì ìnàkè làkàì rẹ̀ àrìdìlá ó ní rẹ̀ mọ́ká yìí ìrẹ́ ní ìlú tó lóore jù lórílẹ̀ ayé nínú ìlú tí ọlọ́run bá dá wàhábù àrìdìlá ìlọ̀lá ìrẹ́ ní ìlú tó ọlọ́run bá fúnra ara rẹ̀ fẹ́ràn jù wọ́láwọ́lá á ní òfúrìjì tó mink tí kì bá ṣe pé ní wọ́n lé mi jáde kó nù rẹ ní ìrẹ mọ́ká máa kọ̀rọ̀ jù sọ ìbá ti jáde ọ̀ ó túmọ̀ sí pé ní kìí sí ìfẹ́ nú ìfẹ́ fẹ́lọ̀ lórí kó orúkọ sí pé ìfẹ́ tọ́lọ́wọ́n ọba ó nífẹ̀ẹ́ ìlú yẹn yẹn náà ń pè ní sacrifice débi pé gbà tí wọ́n dé lùmọ̀dínà kò tètè mọ́ wọn lára kò tètè mọ́ wọn lára dèbà tó tún tọ́ àtọ̀rọ̀ lọ́dọ̀ ànábì sọ̀rọ̀ àṣẹlá pé irú ìfẹ́ táwọn ní sí ìlú mọ́ká kó ń sọ ọlọ́run kó bá wọn bẹ ọlọ́run ọba kí irú ìfẹ́ bẹ́ẹ̀ kó wà lọ́kàn àwọn sílùú mọ̀dínà náà dèbà ń bẹ nínú àdúrà ń sọ ọlọ́run ọba pé ní aláhùn mahabibi lẹ́yìn alìmọ̀dínà ta kàhúbìnà mọ́ká pé èrè ọlọ́run ìlú mọ̀dínà yìí náà jẹ́ ká fẹ́ràn rẹ irú ìfẹ́ ta ní sí mọ́ká táàbí fẹ́ kú nbẹ bí òsìkò di tulas irú ìfẹ́ bẹ́ẹ̀ náà mọ́sàfí sílùú mọ̀dínà náà àwọn àṣà àbíkọjá ìpé ní ìfẹ́ ta tẹ̀ máa ní sílùú mọ̀dínà kó tún pọ̀ ju ìfẹ́ tí a ní sílùú mọ́ká lọ wọn bá ọba àríkìlánà fìmádìá wàṣọ ìhà rí ọlọ́run ọba wá bá wa fi àbáríkà sí ìlú mọ́ká náà fún wa níjọ́ náà lọ́run wọn á ní ìgbà pọ̀ àìsàn ibà ọ̀pọ̀ nílùú mọ́ká à nílùú mọ̀dínà wọn á bí ọlọ́run pé àìsàn yẹn kọ́lọ́n bá wọn darí ẹ̀ ó ní wọn á pè ó má a wàjẹ́ àlẹ́ abẹ̀rẹ̀ bẹ̀jọ́ fà péèrè ọlọ́run ibà ti ń bẹ nílùú mọ́ká yìí bá mú kú bẹ́ gbóhùn lọ sí àyè tó dáhùn pé ní jọ́ fà káfíńmọ̀ yìí pé ní kì í ṣe pé ní ọ̀rọ̀ ọ̀rọ̀ rárá láti fi ìlú abínibí ẹ̀ nílẹ̀ ó ń ṣe ọlọ́run ọba ìgbà tó fi kú ń bẹ̀ yẹn ń lọ bí ọmọ 53 years ìlú tí a ń gbé láti kékeré tó fi lọ bí 53 years tọ́jú ìlú abínibí ẹ̀ kó àdìpé ní kó kú ń bẹ̀ àdìpé kò rọrùn bí kò sí pé pẹ̀lú ìfẹ́ tọ́lọ́run ọba fún délé gbogbo tí a bá fẹ́ ṣe nítorí tọ́lọ́run ọba àdìpé ní ìyá ìfẹ́ tọ́lọ́run ọba ló máa ń gbé ni láti ṣe tọ́lọ́run náà anabiwa muhammad sallallahu alaihi wasallam ó jẹ́ àwòkọ́ sí rere fún gbogbo ayé pátápátá ìṣèjìlá anabiwa muhammad ọwọ́ jẹ́ àmì mọ́nìgbàgbé wọ́n pè nǹkan ní turning point
nọ́tọ̀ tó tàhàwùl àmì pé ìgbésí ayé téèyàn ń lò tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ọfẹ́ yípadà ọlọ́run bá fi jíra ó fi ṣe fún ànúbọ̀ àmúfọ́mọ́ sọ̀dọ̀rọ̀sọ̀dọ̀ ìjọ tó ń ṣe ọlọ́run bá ń bẹ ní mọ́kà ọjẹ́ olùpèpè sójú ọ̀nà ọlọ́run ànúbí ọlọ́run bá ní ọ̀rọ̀ ìjẹ́ olùpèpè ṣùgbọ́n ká wá ní ìjánu ká máa darí ayé ká ní kò ní tó kópa wà ọlọ́run bá fún ànúbọ̀ àmúfọ́mọ́ nígbà tí ó wà ní ìlú madina tó wà ní ìlú mọ́kà àgbà tó dé madina ìyẹn lódì yẹn ọjẹ́ kí àǹfààní àti ní ìjọba ìsìláàmù àkọ́kọ́ tọ́pẹ́ ìjọba ìsìláàmù àkọ́kọ́ yìí náà ni gbogbo tí ń jẹ́ ìjọba ìsìláàmù tọ́ba máa wò lórí mẹ́rin àgbáńláyé ní ọmọ ìjẹ́ àwòkọ́ sí rí rẹ̀ ikú ní ìlú mọ́kà lọ sí ìlú madina ọ̀nà ló jogun ìjọba ìsìláàmù alákọ̀ọ́kọ́ tó wá jẹ́ àwòkọ́ sí rí fún tí ọmọ ìjẹ́ ìjọba ìsìláàmù ọ̀nà ló fi lélẹ̀ fún wa ẹ̀wà rí ànúbọ̀ àmúfọ́mọ́ sọ̀rọ̀ lọ́wọ́ àròsọ̀gà nínú àwọn ẹ̀kọ́ tí a rí kọ́ látara ìlọsílù madina ni pé ìjọ ọmọ ìyá òdodo nínú ẹ̀sìn wọn pe nǹkan kan ní al-muhaqqaq yẹn ni pé ní ká establish a brotherhood ní ìjọ ọmọ ìyá gidi nínú tó ń ṣe ọlọ́run bá tó fi lélẹ̀ níbẹ̀ ni tọ́lẹ̀ jẹ́ kí ọ̀tọ́ yẹ káwa náà ká lo irú ìgbésí ayé tí wọ́n lò àgàgà àwọn ansor àti àwọn muhajirun nígbà tó ń ṣe ọlọ́run bá tí ó dé ìlú madina lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣiṣẹ́ lórí mọ́ṣáláṣí ẹni tó tún mú láyọ̀ lọ́kàn ń ṣe ọlọ́run ọba ni pé ní báwo ni àwọn ẹni yóò ṣe rí wọn ní ọmọ ìyá wọn ṣe ọlọ́run ọba wá mú wọn ní méjì méjì lẹ́yìn ìgbà tí wọ́n ń jọ mọ̀ ìyá wọ́n tún wá mú wọn ní méjì méjì ìrẹ́ wá láti mọ̀ká ọwá sí madina lágbájá wọn lọmọ ìyá rẹ lágbájá wọn lọmọ ìyá tiẹ eléyìí nínú àwọn mọ́nìgbàgbé ẹ̀kọ́ tí a gbọ́dọ̀ kan pé ní gbogbo àwọn mùsùlùmí òdodo kí a máa fi ẹ̀kọ́ yìí kí a máa fi lo ìgbésí ayé wa ọlọ́run bá kí ó ṣàlékún dáadáa fún wa ẹ̀kọ́ pọ̀ látara ìyànlódì ohun sí ọlọ́run ọba kí ọlọ́run bá kí ó jẹ́ kí àwọn náà kí a lè rí àwọn ọ̀pọ̀ ẹ̀kọ́ yẹn kọ́ àkólikọ́ ọ̀dẹ̀ áádá ọ̀sẹ̀ fúlálẹ̀.